ọmọ òròkì ṣá ni wọ́n ò Òṣogbo òròkì ni wọ́n ò alálàbí tó ń sọdún lẹ́ni o òròkì ṣá ni wọ́n ó yá Òṣogbo òròkì náà dà Àlàbí náà rèé ọkọ Àbíkẹ́ náà dà o Àlàbí náà rèé bàbá Daniel náà dà Àlàbí náà rèé Olúwaṣeun náà dà o ọkọ Àbíkẹ́ náà rèé. Olúwadámiláre Àlàbí ni mò ń ké sí o inú ilé ló bá wà ní owó òde ẹ̀yìnkùlé ló bá wà ní owó ọ̀dẹ̀dẹ̀ ìyẹ̀wù ló bá wà ní owó ọ̀kánkánlé òní wá ní sọjọ́bí rẹ kóríjó pẹ́ láyé orí ojú ogbó orí ajó tọ́ wà pẹ́ láyé wà tágbàlagbà á ṣe ẹ̀rí gangan ní ire là ń sọ̀rọ̀ àtàrẹ ire lójú owó rẹ o kójú rẹ ó mọ rí ire ni òní wá ní sọjọ́ ẹ̀yẹ rẹ kóríjó pẹ́ láyé ẹ̀rí gangan ń wórelé bàbá tó bí ọlọ́mọ Òṣogbo òròkì nílé o jẹ́ ń sáré rẹ bẹ́ẹ̀ lẹ́sẹ̀ kan Òṣogbo òròkì àsálà ọmọ ńlẹ̀ obì ládésolú ẹlẹ́yẹlé àárò àrèpẹ́ta báàrè mi bá pẹ́ta mo pé ẹ má ṣe gbà á lọ́wọ́ mi ìṣúrù ni wọ́n jẹ̀sùn lọ́ṣogbo àkàrà ni wọ́n jẹ̀sùn níjẹ̀ṣà o iyán ni wọ́n ń jẹ lẹ́kìtì kété ìṣúrù bàǹbà ní jẹ bí n bá lọ rèé káwọn bàbá tí ń sílé lọ́ṣogbo òròkì ilé o aró ń bẹ lọ́ṣogbo lo Òṣogbo fi ń wu ní lọ Ọ̀ṣun ń bẹ lọ́ṣogbo lọ́ṣogbo bàbá ẹ̀yìn fi ń wu ní lọ tààrúgbó tọmídán tí mò ń jẹ sí mi bá jọsùn lè mọ lọ́ṣogbo ni bẹ̀bá wá jẹ́ ń fọ́yà lọ́ṣogbo òròkì ilé o ẹ dákun ẹ jẹ́ ń fọ́lọ́bì lọ́jà bẹ̀bá wá jẹ́ ń fọ́lọ́bì lọ́jà ẹ dákun ẹ jẹ́ ń fẹ́lẹ́mọ́ náà lọ́jà bàbá ẹ̀yìn bẹ̀bá wá jẹ́ ń fẹ́lẹ́mọ́ náà lọ́jà bàbá ẹ̀yìn ẹ dákun ẹ jẹ́ ń fọ́sùn kéré èdò Ọ̀ṣun rèé dúró sí ẹ̀yìn látùpà mẹ́rìndínlógún tó tàn káàkiri gbogbo Òṣogbo òròkì ilé Ọ̀ṣun ni yóò ẹ̀yìn lòròkì tí ń bẹ̀jà ńlá sọ̀rọ̀ ti rán ikọ̀ níṣẹ́ èrè ni Ọ̀ṣun fún mi ò ẹkùn ọkọ Àbíkẹ́ ṣe bí ìwọ ni ń pé òun òkú ọdún o bàbá David ṣe bí ìwọ ni ń pé òun fa bàbá Daniel ṣe bí ìwọ ni ń pé òun kò mọ́mọ́ sọ́mọ ẹ̀yẹ láàrin wọn lórí ọmọ ni wọ́n ń ṣe kò wá sí bó ṣe lè pẹ́lẹ́ ayé tó Olúwaṣeun ọmọ ni tọ́nà ó sáré ọmọ bọ́bọ́ wọn pò lórí rẹ ọmọ jẹjọ́ àjùmọ̀jò kò ní díjọ́ wọn ní nǹkan lójú àgbo lórúkọ Jésù Kristi ọba wọn dàgbà wá dògbò wà pẹ́láyé wà tágbàlagbà á ṣe ọ̀rọ̀ kọ́gbà ń ṣíkú ẹ̀ mùmùnà gbogbo ọba fọwọ́ rẹ̀ ṣe kà yí dànù lórúkọ Jésù Kristi ọba. tọ́ba ní ìdání nǹkan rí ewì látẹ̀ẹ̀kan pẹ́ni ọlá kéwì lèmi jẹ́ ọmọ wọn lóró òkè òròkè ọmọ àsálà.